إن الحمد لله نحمده ونشكره ونتوب إليه من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونصلي ونسلم على أشرف المرسلين سيدنا مولانا حبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين وبعد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. orúkọ tèmi ni Hajia Saeedah Abdul Lateef Ahmad Rufai. mo wà ní orí ètò al-bayan wa tawdih bí a ti yànnàná àwọn ọ̀rọ̀ ẹlẹ́yẹyọ láti inú al-Qur'an al-Karim àti hadith an-Nabi sallallahu alayhi wa sallam. èyí tá a máa gbéyẹ̀wò láàárọ̀ yìí òun náà ni gbólóhùn àtàbátùl. àmọ́ ká tó máa wọnú kò mú òkun ọ̀rọ̀ lọ, máa ju kíkí mi sí gbogbo mùsùlùmí àgbáyé lọ́kùnrin lóbìnrin pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo àwọn ẹlẹ́sìn míì náà tí wọ́n lè máa kọsẹ̀ bá wa pé káàárọ̀ àárọ̀ làwa wà Nàìjíríà ń bí kó bá lékè ọlá kó máa bá gbogbo wa gbé. gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo lélẹ̀ tí a máa gbéyẹ̀wò láàárọ̀ náà ní gbólóhùn àtàbátùl. kí ni à ń pè ní àtàbátùl? báwo ni àwọn èèyàn ṣe ń ṣe gbólóhùn yìí tó fi ń jẹ́ ṣíṣe? kí wá ní ẹ̀sìn ọba àlékè ọlá, kí ni ìhà tí ẹ̀sìn ọba àlékè ọlá kọ sí àtàbátùl? èdè Lárúbáwá. àwa lọ bí àáfàá wa Sheikh Ibn Manzur pé kí ni jẹ́ àtàbátùl. wọ́n ṣàyàlẹ̀ àlàyé fún wa. wọ́n ní pé àlìbátùlù òun náà ni ìtumọ̀ àlẹ́kọ́tíhàn, ká gé nǹkan, kéèyàn ò gé nǹkan, òun ní jẹ́ àlìbátùlù. wọ́n wá ní pé àmọ́ àtàbátùlù ń tiẹ̀ àmọ́ túmọ̀ àlẹ́ ẹ̀ǹkì tọ́hùn á ní dúníyà ìlàlá ta'ala. òní kéèyàn ó ní òun gé gbogbo ohun tí ń bẹ láyé, gbogbo ohun tí Ọlọ́run ní ọmọ exist láyé, kéèyàn wá fílẹ̀ kó dàánù, kó ní òun ò fẹsẹ̀, ó lóun ò fẹ́ tí gbogbo tí ń bẹ ní ayé àtayé àti tí ń bẹ ní òun ò fẹ́, ó ní ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan lòun fẹ́. wọ́n ní tó ń jẹ́ àtàbátùlù nìyẹn. wọ́n tún ní wọ́n máa sọ fún ẹrú tó bá ṣerú ẹ̀, tó bá sọ pé gbogbo tí ń bẹ láyé òun ò fẹ́ o, pé tí òun ò tiẹ̀ fẹ́ bá ayé ní nǹkan kan ṣe papọ̀, pé Ọlọ́run ọba nìkan lòun fẹ́ bá ní nǹkan papọ̀. wọ́n ní wọ́n á máa sọ fún irú wọn pé kọ́tà kulla shay'in illa amrallah, pé irú wọn yẹn á sọ fún wọn pé wọ́n gé gbogbo nǹkan àyàfi ọ̀rọ̀ Ọlọ́run ọba nìkan, illa amrallahi wa ta'atuhu, àfi ọ̀rọ̀ Ọlọ́run ọba nìkan àti ìtẹ̀lé Ọlọ́run ọba. gbogbo àṣẹ Ọlọ́run ọba ní pamọ́, gbogbo ntọ́lọ́ ní ó mọ̀ ṣe pátá gbogbo ẹ̀ ló jìnnà sí, gbogbo kíní pátápátá ló ń ṣe. ìwé ẹni bẹ́ẹ̀ yẹn á nìyí pé ó ń ṣe tàbátùl ni. kódà wọ́n lo gbólóhùn náà, wọ́n lò fún ìyá wa Maryam, wọ́n fi máa ń sọpọ̀ wọ́n ní al-azra'u al-batul, ẹni tó ṣe yí pé ó gé ara rẹ̀ kúrò níbi pé kò bá ọkùnrin kankan ṣe rárá, oyún kan dé náà ni, kì í ṣe pé bóyá wọ́n ní ìbájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kankan, Ọlọ́run kan ni wọ́n máa lóyún náà ni wọ́n sì ní. wọ́n fi ń lo gbólóhùn yẹn fún wọn pé al-azra'u al-batul. afáwa Ibn Ishaq àwọn ní tán bá ní tí àgbárí ní watabattal ilayhi, pé a máa túmọ̀ sí nkọ́ta ilayhi fil ibada, azin ó gé gbogbo tí ń bẹ nílé ayé, ó gé, ó wá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ó wá sí pé Ọlọ́run ọba nìkan ní sìn, kò tún ṣe kankan pẹ̀lú ẹ̀ mọ́. ọ̀dà kí wá ní ẹ̀sìn Islam tó wá sọ nípa gbólóhùn yìí? inú àtàbátùlù yìí oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà ṣe. àwọn náà tó ṣe pé
oúnjẹ ni wọ́n làwọn ò ní jẹ, wọ́n ní wọ́n á ní oúnjẹ kan àwọn ò ní jẹ o. Àwọn yà ní pé no obìnrin no táwọn bá ní káwọn fẹ́ obìnrin kò ní jẹ́ káwọn rọ́ lọ sìn pé so àwọn ò ní fẹ́ obìnrin. Àwọn mìíràn ní táwọn bá bímọ àwọn ọmọ ronú ọmọ àwọn ò ní lè sin lọ́run so àwọn ò lè ṣe o, àwọn á fi gbogbo ohun tí ń jáyé lẹ̀. In fact gbogbo nǹkan ìgbádùn ilé ayé tí ń bẹ ilé ayé wọn láwọn ò ṣe, wọn á nítorí pé táwọn bá ti ṣe àwọn ò ní rọ́ lọ sìn. Kí wàá lọ́ba àlékè ọlá wa sọ nípa àtàbátù ká fi gbogbo nǹkan ilé ayé lẹ̀ ká là ṣe. Òun ni wọ́n ń pè ní rọ̀hàbàníyà. Ká wá ní àníyàn wípé ókè o gbogbo nǹkan ilé ayé tá a ṣe yìí torí pé a fẹ́ máa sin Ọlọ́run ni. Ìgbà yẹn la wá tó kó àwa kúrò ní al-ilory al-rọ̀hàbàníyà àwa lọ sí ti àtàbátù. Téèyàn bá fi gbogbo ayé lẹ̀ àwọn tó fi gbogbo ayé lẹ̀ tán láwọn ò ní báyé ṣe wọ́n póríṣi méjì. Àwọn kan bẹ tó ṣe wípé wọ́n ń ṣe wọn ò ṣe torí tọlọ́run kì í ṣe pé Ọlọ́run ni wọ́n bẹ̀rù débẹ̀. Àwọn kan bẹ tó ṣe wípé àwọn rò pé àwọn bẹ̀rù Ọlọ́run ni àmọ́ ní sáìtì ní ojú Ọlọ́run sọ pé wọn ò bẹ̀rù òun torí pé Ọlọ́run sọ nínú Suratul Hadid verse 27 ó ní ba'da a'udhu billahi minash shaitani ó ní warahabaniyatan ibtada'uha ma katabnaha alayhim illa ibtigha'a ridwanillah fama ra'awha haqqa ri'ayatiha. Ọlọ́run bá ní ẹ̀rí rahabaniya yẹn nígbà tí àfáwà àṣọ̀bù ní fẹ́ tú rahabaniya wọ́n ní tí ń jẹ́ rahabaniya wọ́n ní pé rafdu nisa kakọ obìnrin ká ní pé a ní fẹ́ obìnrin pé a fẹ́ ní kankan ṣe pẹ̀lú obìnrin torí pé tá a bá ti fẹ́ obìnrin a ní lè sin lọ́n bó ṣe yẹ ká sin Ọlọ́run bí àfáwà ṣọ̀bù ní ṣe tú ni. Wọ́n ní nǹkan míì tí tún jẹ́ rahabaniya ó ní kakọ ṣàwátù dúníà gbogbo gbádùn ilé ayé káláwò fẹsẹ̀ gbogbo tó lọ ń dá sílé ayé tó ń ká máa fi gbádùn yẹn so that a ní máa rí ìnira. A rí inú ẹlòmíì tó sọ pé nígbà tá Ànábì sallallahu alaihi wasallam wà láyé pé kò gun mọ́tò so òun ò ní gun mọ́tò. Irú ẹni bẹ́ẹ̀ yẹn rahabaniya lè ṣe because mọ́tò tí ó wà láyé kó wà fún àǹfààní rẹ̀ ni mọ́tò ò sí pé ń tá a fi ń ṣakọ àbí ń tá a fi ń ráyé sá tó o bá láti bí ìtò òrìn lọ síbi tó jìnnà ara rẹ̀ gan ò ní jẹ́ ara rẹ̀ ìnira ní òmò bá o. Ọlọ́run sì dá wa sáyé lòun ò fẹ́ fara ni wá ó ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Gbogbo kíní yìí ká lè fi ní ìgbádùn ayé ni Ọlọ́run ò sì fẹ́ ká sọ pé ìgbádùn ayé yẹn àní ní torí Ànábì sọ pé ó ní àdúnìyà mọ́tà ó ní ilé ayé ilé ìgbádùn ni àṣẹ gbogbo tó lọ ń bá dá fún yín bẹ̀ tí ò bá ti against tọba àlekè ọlá tí ò against òfin tí ń bẹ nínú alukurani Ọlọ́run dá fún yín kó lè máa jẹ́ rọrùn fún yín kẹ́ ẹ lè máa fi ṣe rọrùn ni. So afárasọ burú ní tó ń jẹ́ rahabaniya ó ní pé rahabaniya ní kékeré sọ pé gbogbo ìgbádùn ilé ayé òun ò fẹ́ àkọ́kọ́ kó lóun ò ní fẹ́ obìnrin èkejì ní kó sọ pé gbogbo shahwat tó wà láyé ìgbádùn ayé kó lóun ò ní fẹ́ òun ò fẹ́ sẹ́ ẹlòmíì olóhun ò ní wo tẹlifíṣàn yóò lóhun ò ní wo òun ò ní gbọ́ rédíò bẹ́ẹ̀ kó o sì wo tẹlifíṣàn kó o gbọ́ rédíò ló fi mọ kíní lọ́nu ayé tó o bá mọ tí ń lọ́nu ayé ibi tí ewu bá wà o ò ní lè lọ ọbẹ̀ through television or radio tó bá ti gbọ́. But if you refuse láti súnmọ́ àwọn nǹkan yìí then báwo ló ṣe fẹ́ mọ ibi tí ewu wà. Sheikh Adam rahimahullah wọ́n kọrin kan gbà ń wà ní ayé wọn ní àwọn mọ aburú àwọn ò fi ṣe aburú nítorí pé káwọn mọ́ bá kó sínú aburú bẹ́ẹ̀ yẹn bá mọ̀ pé nǹkan ìyá aburú ni tó ti mọ̀ pé aburú ni ó ti mọ̀ pé aburú ni ó sì mọ̀ bó ṣe fẹ́ sọ́ra ń bẹ̀ àbámbà tó mọ̀ pé aburú ni ìgbà wo ló ní kó sínú ẹ̀. ó ní wa man lam ya'rif sharra minan nas yaqa fi ẹni tí ò bá máa burú ẹ̀ náà dé èèyàn yóò kó sínú aburú yẹn bó tó bá ti gbọ́ tó mọ ibi tá burú wà àìmọye ìgbà ni wọ́n mọ sọ lórí tẹlifíṣàn àbórí rédíò tí wọ́n sọ pé ẹ má débì kan o nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ báyà nígbà tí wọ́n sọ pé ara ìwọ ò fẹ́ o pé nǹkan ayé ni ò fẹ́ ìgbà wo lò ní kó sínú ẹ̀. So gbogbo kíní Ọlọ́run bá dá fún yín láti lè máa wúlò fún yín nínú ayé ni àwa lè sọ wípé torí pé kíní káwá sọ pé no àwọn ò fẹ́ o torí pé ọba àlekè Ọlọ́run ọba ó wá ń sọ fún inú alukurani pé warahabaniyatan ibtada'uha ó ní ká sọ pé àfẹ́ nǹkan ayé yẹn ó ní àwọn yẹn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ o
àwọn èèyàn yẹn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ àṣé bídíà ni rahabaniya ká ní àfẹ́ nǹkan ilé ayé tọ́lọ́run bá dá fún wa bídíà ìdájọ́ tí Al-Qur'an gbé wá fún nìyẹn rahabaniya tán ibìtàn àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀ ó ní ma katabna alayhim àkọlé wọn lórí àní kan máa ṣe bẹ́ẹ̀ ọba àníkọlá wí bẹ́ẹ̀ ó là sọ pé kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ó lẹ́yìn lẹ bẹ̀rẹ̀ rẹ̀ ó wá ní illa busiga ridwanillah àyàfi ìta ní kẹ́ ẹ máa ṣe ni pé kẹ́ ẹ máa wá ìyọ́nú àwọn Ọlọ́run ọba kẹ́ ẹ wá sọ pé gbogbo tá a dá sáyé yẹn ẹ fẹ́ ìran ó túmọ̀ sí wípé ẹ ń ṣe bídíà ọba àlékè ọlá wa ní fàmọ́rọ̀ áwùhà ẹ̀kọ́rẹ̀ àyàtìyà fàmọ́ ẹ̀rí fáwọ̀ sàbàbíà tó ní pé nítorí bàdé ló fi pè ní bídíà tó fi sọ pé àdádálẹ̀ ní lọ́dọ̀ wọn ó ní ó wá mú fáwọ̀ sàbàbíà ó ní díẹ̀ ní pé mọ́rọ̀ áwùhà ẹ̀kọ́rẹ̀ àyàtìyà ó nítorí pé wọ́n ṣe bó ṣe kàn ṣe gùlúwù pọ́ńbẹ́ ìtí ààrùn wọn ni wọ́n ṣe ọba àlékè ọlá wí bẹ́ẹ̀ fàmọ́rọ̀ áwùhà ẹ̀kọ́rẹ̀ àyàtìyà ẹ̀rí afáwọn Ibn Kathir nígbà tí wọ́n fẹ́ tú verse yẹn wọ́n ní nǹkan méjì ló jẹ́ èébú fún gbogbo àwọn tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ wọ́n ní nǹkan méjì lọ́ba àlékọ́lá fi bú gbogbo àwọn tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ afáwọn Ibn Kathir ní àkọ́kọ́ nǹkan tó lọ́wọ́ fi bú wọn ní pé al-ibtida fi dinillahi ma lam ya'mur Allah bi ká máa ṣe àdáadáalẹ̀ nú ẹ̀sìn Ọlọ́run bí nǹkan tó lọ́wọ́ bọ̀ pa láṣẹ wọ́n lákọ̀ọ́kọ́ nǹkan tí wọ́n fi tó fi dé èébú fún wọn bẹ́ẹ̀ nìyẹn wọ́n ṣe ibtida wọ́n ṣàdádálẹ̀ ntọ́lọ́wọ́ bọ̀ pàwọ́ láṣẹ ni wọ́n ṣe ẹlẹ́ẹ̀kejì tí afárá Ibn Kathir sọ pé fi ń jẹ́ èébú fún wọn òní fi ádámì kìyàwó ibi máa ń tẹ̀sẹ̀ lóhùn mímọ̀ za'imu annahu qurbatun ila Allah tí kìí ṣe kúrúbà wọ́n ń rò ipe táwọn ń ṣe yẹ ipe yóò jẹ́ káwọn súnmọ́ lọ ni bẹ́ẹ̀ ń gbé wọn jìnnà sọ́lọ́ ni because Ọlọ́run ò ní dá nǹkan sáyé kó mọ̀ ṣe wípé nǹkan yẹn yóò wúlò fún wa ni ọ̀dà ìwọ ọmọkùnrin tọ́lọ́ ń dá sáyé ó dẹ nídọ̀ ọmọkùnrin ó sì dá ọmọbìnrin náà tó sọ pé kí ọmọbìnrin ó máa ní bùkátà sí ọmọkùnrin kí ọmọkùnrin náà máa ní bùkátà sí ọmọkùnrin wá jí kó wá ní rárá o òun ò ní bùkátà kankan sọ́dọ̀ ọmọkùnrin tí ọmọ pé bídíà nìyẹn ó dá tiẹ̀ sílẹ̀ nìyẹn because ẹ̀dá tọ́lọ́ ń dá ọ ní pé kó ní bùkátà sọmọbìnrin kọ́mọbìnrin náà wá jí kó wá ní mọ́ dá lòun o òun ọmọ ní lọ́kàn tí o mọ̀ pé tó sọ ní pé tó lọ ń dá sí ọ lára tí ń jẹ́ nǹkan ọmọkùnrin yẹn tí ó mọ̀ ní bùkátà sọ ọmọkùnrin yẹn òun sọ wípé ò fẹ́ nìyẹn Ọlọ́run sì mọ tí ó wúlò fún ọ láyé ló fi dá ọlọ́kùnrin ló fi dá ọlọ́bìnrin pé kẹ́ ẹ mọ̀ ní bùkátà sí ayé kẹ́ ẹ wá ní fada ní mọ́dá ní ọba àdékẹ́ ọlá lòun ọ̀ràn yín bẹ̀ ó ní ìbùtẹ́dà òun hà máa kàtàkùn náà lẹ́yìn ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀ òun ò sọ pé kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ọba àlekọlá sọ bẹ́ẹ̀ fún yín nínú Al-Qur'an àwọn kan ní vegetarians làwọn wọn ní vegetables nìkan làwọn lè jẹ àwọn ò ní jẹ ẹran o àwọn ò ní kì í ṣe pé bóyá tó ń bá jẹ ẹran àbí tó ń bá jẹja yóò ṣe wọn ní ṣùtá àwọn kan tó ṣe pé tó ń bá ṣe nǹkan kan yóò ṣe wọn ṣùtá lágbo ara ni àwọn yẹn kọ́ là ń sọ àwọn tó ṣe pé wọ́n ṣe níṣe yí pé àwọn rò pé àwọn sin lọ ọba àlekọlá ló ń kọ́ lẹ̀ ń sin o ó nítorí pé fàmọ́rọ̀ àwọn akọrin àyàtìyà ó nítorí pé ẹ̀ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe oníṣò gbogbo nǹkan yẹn ó lè ń ṣe fúri ara àti ni ó ní ẹ̀ ṣe fún ẹ̀sìn tòun àwọn àfáà wọn wá pín àtàbátùlù wọn pín sí méjì tàbátùlù tó ṣe wípé ó jẹ́ ti ẹ̀yìn ń bẹ tèébù ń bẹ tèébù ni àwọn ìta àti kọ́kọ́ kà lọ yẹn eléyìí tí ó mọ jẹ́ tẹ̀yìn tó jẹ́ pé ti tàkíkọ̀ òun náà ni àtàwájú ila Allah ta'ala fil ibada wal ikhlas máa lè nkìtọ́ àtàwọ̀fíìrì hajjati al-insani al-asasiyya òun náà ni kó ṣe yí pé a padà sọ́dọ̀ Ọlọ́run ní ti padà sí tó ṣe pé òun ní a máa ṣe gbogbo ìjọsìn fún plus sí pé gbogbo nǹkan ìgbádùn ilé ayé tọ́lọ́ ń dá fún wa yẹn a máa lò á ní sọ pé nǹkan kan bẹ̀rẹ̀ ayé tọ́lọ́ wọn bá dá táwọn ò fẹ́ o pé nǹkan eléyìí o ẹ̀yàn àfẹ́ torí pé tá a bá ti ṣe àní súnmọ́ lọ torí pé ọba àlékọ́ lọ sọ pé fa idha faragta fansab wa ila rabbika farghab ó ní fa idha faragta tó o bá ti gbádùn yòdò yìí di ayé tán fansab ó ní kò tún wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba àbí fabtaghi bayna dhalika sabila láàrin méjèèjì yẹn náà ní kẹ́ ti wá ọ̀nà mọ̀ láàrin yí pé ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ó fún fatabattali ilayhi tabtila ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ní ti pípadà sí àbí when you are worshiping Allah
kó worship ẹ̀ ní onìkan ṣoṣo bil ikhlas tabattali èyí tabtila kó mọ àníyàn rẹ fún pé onìkan ló ń sìn má tó mú nǹkan kan mìíràn mọ́ ìyẹn nìyẹn sọ so fáyidá fẹ́rẹ́tẹ́ fún ọ̀sán tó bá ṣayé tán tó ṣe wípé gbogbo ohun tí a dá sílé ayé yẹn tó ń jẹ́ kó jẹ́ ìwúlò fún ẹ àmọ́ má fi nǹkan ẹ bọ́ sí má lo nǹkan ilé ayé tó ṣe pé ó lòdì sí tọ́lọ́run gbogbo ohun tí Al-Kùránì ní ọmọ súnmọ́ mọ́ súnmọ́ gbogbo ohun tí àhádìsì ní ọmọ súnmọ́ mọ́ súnmọ́ àmọ́ mọ̀ wá sọ wípé tọ́lọ́run dá sílé ayé ò ní ṣe ó ní pé ò ní bímọ torí pé ó bá bímọ ọmọ òní àwọn mi ò tẹ̀ sọ pé nínú nǹkan ẹlẹ́kẹta tí a fara sọ̀ wú ní tó wá nípa ọ̀rọ̀ àbáníyà ó ní pé kéèyàn lọ sí isolate ara ẹ̀ kó lọ sáàyè kan kó wá lọ síbẹ̀ kó ní pé òun ibẹ̀ lòun ti lọ sin lọ́hùn kó wá lọ dá dúró sínú ààyè yẹn kó wá òun nìkan ṣó kó lòun sin lọ́hùn bẹ̀ pé òun ò fẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe tó ń bá ń bá yẹn ṣe ní ayé òun ò ní rọ́lọ́hùn sìn gbogbo yẹn ò sí nínú Islam kò sí nínú ẹ̀sìn Islam tí Ọlọ́run bá pé ẹ̀sìn tọ́lọ́run bá pé tó ti sọ pé al-yawma akmaltu lakum dinakum tó lòun pé ẹ̀sìn yẹn fún yín lẹ́ni yẹn kò sí nínú ẹ̀sìn yẹn tó bá ṣe ó ti jáde kúrò nínú agbègbè Islam eléyìí tọ́lọ́run bá yọ́nú sí ó wà lọ síbi kan ó ní pé ìwọ Ọlọ́run ronú ń bẹ̀ torí pé òfẹ́ bẹ́ẹ̀ dá ayé ṣe bẹ́ẹ̀ ilé ayé ló ń wọ́ lọ yìí ìwọ tó rò pé ó mọ Ọlọ́run yẹn ṣé bí Ọlọ́run kò wà láàrin àwọn èèyàn láti máa set ayé kó set right ó wá lọ síbi kan ó ní pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń sin lọ́hùn. alábọ́n sọ sallam ó ní likulli ummatin jihad ó ní likulli ummatin rahabaniya ó ní wa rahabaniyatu ummati al-jihad fi sabilillah ó ní kò sí nation tí ò ní rahabaniya tiẹ̀ tí wọ́n sọ pé àṣẹlẹ̀ ìtorí tọ́lọ́ ó ní ṣùgbọ́n tinú ti Islam ó ní al-jihad fi sabilillah ọ̀pọ̀lọpọ̀ yóò lóun ṣe jihad bí ṣebí nílẹ̀ yóò sì mọ́ ṣe yóò sì ti tayọ àyà yóò mọ́ ṣe dáadáa yóò lóun ta ló gbé ohun jihad òtí tó nímọ̀ tó fi ń ṣe ọkọ̀ọ̀kọ̀ lọ wọ́n mímọ̀ bọ́ ṣe ṣe jihad náà ó ní àwọn steps téèyàn ṣe tó máa kànkànkànkàn tó tí ó fi sọ pé òun ṣe jihad lọ́dà ọkàn jáde fún ó ní jihad kan ló ń ṣe ẹwà àwọn àrìndè kan tí ò sí nǹkan kan lọ́pọlọ wọn nípa Islam tí wọ́n lọ padà bóra ń jọ sí ẹlákùn sí Islam nìyẹn rọ̀bàníyà fi ummati al-jihad fi sabilillah ẹlòmí olóhun ṣe jihad yóò mọ̀ ṣe rádaràdá tó takò ti Islam gbogbo nǹkan rọ̀bàníyà ni àtàbátùlù ni kò sí nínú Islam rárá tó bá mọ̀ pé o ní ẹ̀kọ́ nípa Islam bí wọ́n ṣe Islam dandan tó àwọn tó ní lọ wọ́n ní fasalu ala dhikri in kuntum la ta'lamun ẹbí àwọn tó mọ̀ tẹ́ bá mọ̀ pé ẹ̀mọ́ ẹbí àwọn tó mọ̀ wọ́n fi mọ̀ yín tó má dẹ̀ fi mọ̀ yín ẹ lè ṣe Islam bó ṣe ẹ̀kọ́ ẹ̀ ṣe ò ní ti kúrò ní agbègbè Islam tó mọ̀ rò pé inú Islam ló ṣì wà tó sì ti jìnnà tó ti lọ tefetefe kọ́lọ̀ mọ́ ṣe wá lẹ́ni tó ṣe yí pé yóò kọsẹ̀ látara rẹ̀ ó ṣe wá lẹ́ni tí ó lè dúró lójú ọ̀nà ẹ̀sìn rẹ̀ sísìn kọ́lọ́n kó ṣíjú àánú wò wá kó fún wa ní Islam ṣe títí táàfi ṣíra táàfi padà lọ́ba. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.